kó nílé ó hùwà gbọ́dọ́gbọ́dọ́ ká hùwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká jòjì ó mọ́ bá àwa filé ẹni ṣẹlẹ̀. Agbọ́n bí àkó, agọ̀ bí àkó, àkó gbọ́ngbọ́ngbọ́n bẹ́ẹ̀ ni àkó ò wágún sílé. Àkó gọ̀gọ̀gọ̀ bẹ́ẹ̀ ni àkó ò gbéségbè. Kó nílé ó hùwà gbọ́dọ́gbọ́dọ́ ká hùwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká jòjì ó mọ́ bá àwa filé ẹni ṣẹlẹ̀. Ó dífá fún àrẹ̀sà àjèjé eléyìí tó ti bá wọn nájà alẹ̀ rí. Ǹjẹ́ àrẹ̀sà àjèjé mọ́ bá wọn nájà alẹ̀ mọ́ tójú ọpọ́n ni kó o mọ́ bá wọn ná kúrúkú. Odù Ifá Èjì Ògbè. Ní ìgbà láéláé arákùnrin kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ àrẹ̀sà àjèjé. Olówó, ọlọ́lá, onílé, onípò ńlá ni onítọ̀hún. Oríṣe débi gẹ́. Gbogbo àwọn aráàlú ló mọ ààyè rẹ̀ lọ́tọ̀. Àsìkò kan dé tí nǹkan déédéé yíbiri fún un. Báyìí òun ní nǹkan ò lọ déédéé fún àrẹ̀sà àjèjé mọ́. Kódà ọmọ ń rí imí adìyẹ nílẹ̀ ó lè pè ní owó. Kò sí ọ̀nà àbáyọ tí àrẹ̀sà àjèjé ò gbé gẹ́gẹ́ bí ìgbésẹ̀. Lákọ̀ọ́kọ́ ọkọ́ bí wọ́n ti ń hun aṣọ, ọkọ́ ṣe agbọ̀n híhun, ọkọ́ ṣe agbẹ́gilére. Kò sí ohun tí àrẹ̀sà àjèjé ò gbé ní ìgbésẹ̀ láti rí i dájú wípé ó padà bọ̀ sí ipò. Ṣùgbọ́n kàkà kí ewé àgbọn dẹ̀, líle koko báyìí ni nǹkan túbọ̀ ń le sí i fún àrẹ̀sà àjèjé. Ó dàárín kan, ó bojú wòkè, ó wọlẹ̀, ó wò wípé kí lòun lè ṣe tó bá fi mú àgbàlagbà tó fi bẹ̀rẹ̀ sí ní ṣe omijé lójú. Ó yẹ ká ti mọ̀ wípé ọ̀rọ̀ ọ̀hún ti débi kàásì nǹkan. Lórí eléyìí ó tọ̀ láwo rẹ̀ lọ. Ó pé ẹ dákun ẹ gbà mí, bọ́rọ̀ bá rí báyìí kí lẹ rò pé mo tún lè ṣe tó fi jẹ́ wípé nǹkan mọ̀ lọ déédéé fún mi. Mo ti roko, mo ti ṣiṣẹ́ ọnà, mo ti ṣiṣẹ́ ajé, mo ti ṣe káràkátà, kò sí kankan nínú rẹ̀ tó bọ́ sójú ẹ̀ fún òun. Aláwo rẹ̀ bá bi Ifá léèrè wípé kí làá ṣe sí irú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Wọ́n dífá lóòótọ́. Nígbà wọ́n dífá, odù Ifá tó yọ lọ́jọ́ náà lọ́hùn òun ní odù Ifá Èjì Ògbè. Wọ́n pé agbọ́n bí àkó, agọ̀ bí àkó, àkó gbọ́ngbọ́ngbọ́n bẹ́ẹ̀ ni àkó ò wágún sílé. Àkó gọ̀gọ̀gọ̀ bẹ́ẹ̀ ni àkó ò gbéségbè. Kó nílé ó hùwà gbọ́dọ́gbọ́dọ́ ká hùwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká jòjì ó mọ́ bá àwa filé ẹni ṣẹlẹ̀. Adífá fún àrẹ̀sà àjèjé tó ti bá wọn nájà alẹ̀ rí. Ǹjẹ́ àrẹ̀sà àjèjé mọ́ bá wọn nájà alẹ̀ mọ́ tójú ọpọ́n ni kó mọ́ bá wọn ná kúrúkú. Àrẹ̀sà àjèjé ó gbé ìgbésẹ̀ tí aláwo rẹ̀ sọ. Ó pé títẹ̀ òun náà là ó tẹ̀fá fún ọ. Wọ́n tẹ ifá fún àrẹ̀sà àjèjé o. Lágbọ̀n bẹ́ẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní gbé àpò ifá. Ó ń lọ láti ibùdó kan sí ibòmíràn láti kọ́ àti láti mọ̀ nípa bí a ti dá ifá. Àrẹ̀sà àjèjé gbìyànjú dáadáa gẹ́gẹ́ bí ọmọkùnrin ti gbìyànjú. Ó mọ nǹkan tí ń ṣe. Kódà àwọn baba aláwo tó ti bá ní ẹnu iṣẹ́ ọ̀hún ó ń ṣe dáadáa jù wọ́n lọ. Owó bẹ̀rẹ̀ sí ní rogún sí i lápò. Nǹkan bẹ̀rẹ̀ sí ní lọ sí iwájú fún un. Ó di wípé bí alára ó bá pé ẹ bá wá pé àrẹ̀sà àjèjé, bí ajérò ó bá pé ẹ pé àrẹ̀sà àjèjé wá. Gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní lọ déédéé fún un. Eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn wá ń fọhùn bí ọmọ èèyàn fún àrẹ̀sà àjèjé. Ó rò ní ọjọ́ kan nínú rẹ̀ wípé bọ́rọ̀ bá rí báyìí ó yẹ ká fìbà fún Olódùmarè ká sì dúpẹ́ lọ́wọ́ orí ẹni. Orí inú mi má bà tòde mi jẹ́ nítorí wípé nígbà tí gbogbo kinní ṣe gbọmọgbọmọ Olódùmarè ló ràn mí lọ́wọ́. Ó pe ará àwájú, ó pèrò ẹ̀yìn, ó pe gbogbo ládéládé àti lóyè wípé ẹ wá bá mi jó, ẹ bá mi yọ̀. Báyìí ní àrẹ̀sà àjèjé lọ́bọ̀rí o. Ẹṣin lógún lọ́jọ́ tá à ń wí yìí. Lọ́ba fi orin sí ẹnu ló bẹ̀rẹ̀ sí ní kọrin. Ó pé ẹṣin ni wọ́n máa gùn lọ ṣáwó,
ẹṣin ni wọ́n máa gùn lọ ṣáwó àyàfi bí èjì ó gbé kọ́ ló láyé ẹṣin ni wọ́n máa gùn lọ ṣáwó. Gbogbo nǹkan àrẹ̀sà àjèjé òun ló ń ṣe rẹ́gí tó sì ń lọ dáadáa nítorí wípé kò gbàgbé nǹkan tó yẹ kí ọmọ ṣe gẹ́gẹ́ bí ọmọkùnrin ti yẹ kó ṣe lásìkò ìgbà tí nǹkan kò lọ déédéé fún un. Ó gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé lásìkò. Fún ìdí èyí, kí àjòjì ọmọ bá wà filé wa ṣelé, kí ni ìgbésẹ̀ tá à ń gbé? Ǹjẹ́ kì í ṣe wípé àkó wa ti gọ̀gọ̀gọ̀ ó ti gbé ségbè? Gbogbo eléyìí la gbọ́dọ̀ gbà lérò gẹ́gẹ́ bí ẹnì kíní ẹnì kejì láti lè mọ̀ wípé ìyàtọ̀ sí wípé orí nìkan ló mọṣẹ́ tá a ṣe é là. Kí ni oníkálukú tún ń gbé ní ìgbésẹ̀ láti bá a lè rí i dájú wípé ìtẹ̀síwájú ó ń dé bá òun àti àwùjọ tó ti bára rẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹ ṣeun gan-an, a dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún gbogbo ìgbà yín. Ire o.